máa fọ̀ tó bá ti rí wọn pé a sùn àwọn ọmọ tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ti sákúrú bẹ́tẹ̀ má fún ilé tó tọ̀ fún akúrú bẹ́tẹ̀. ó yẹ àwọn ọmọ ṣẹpẹtẹ́rì wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kiri ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill more, or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Bọ́lẹ̀ kọ́lé wọn pẹ̀dé lẹ́yìn, wọn sáré lẹ́yìn, wọn bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí, give it them báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì give them. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. In details, ọmọ ṣẹpẹtẹ́rì na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ di ládọjà. Ọ̀gbẹ́ni. Ẹ̀yin ìlú ẹ̀lẹ́ ìyálòde mo kí yín orí yín ò ní burú ní sì ṣe ọ̀rẹ́ wàrà lé káwé fún ni ká gbọ́ ká sọ̀rọ̀ fún ni ká gbà àwí ìgbọ́ àfọ̀gbà omi tó báyé wọn dé kí lẹ rí sí o torí mo ti pinnu lórí ìdájọ́ mi ìyìn fẹ́ kẹ́nìkan kọ́ yẹ̀ mí lọ́wọ́ ẹ̀rù kí ni tẹ́ ẹ rí sí mo ní fi lọ yín ní bẹ́ẹ̀ lọ́rọ̀ tẹ́ sọ ní ìdájọ́ mi nísìnyí kò sọ̀rọ̀ mọ́ lórí rẹ̀. Baálẹ̀ ẹ pàṣẹ káṣẹ ogun tó dábàá ti pàṣẹ táṣẹ bá ti gun ó parí náà nù. àṣẹ́gun ni kí ni ìwọ náà rí sọ̀rọ̀ wọn wo bí wọ́n ṣe ranjú wọ́n kí èèyàn sì mọ̀ọ́mọ̀ kó sì lọ rèé kẹ́bọ jẹ. Baálẹ̀ mi ò fi ara mọ́ ọmọ kékeré ló ń ṣe àwọn ọmọdé yẹn foríjì wọn. gbogbo nǹkan tí baálẹ̀ bá ti sọ àṣẹ́gun. ẹ dákun ọkọ ìlú ẹ foríjì wa ni foríjì ebi lọ́pàá wá débi àwa ní èso ọmọ tí jẹ bọ́ọ̀kà. ọmọ tí wọ́n pè mọ́nàmọ́ná ebi nípa mọ́nàmọ́ná ebi ló pàwọ́ àtàbúrò rẹ débẹ̀ lẹ́bi lọ́ọ̀rẹ́ kó ètùtù táwọn alálẹ̀ ẹlẹ̀ yìí tí wọ́n ṣe lẹ́bi lọ́ọ̀rẹ́ kó jẹ bó ti yẹ kó rí fún inú. wo kò sọ̀rọ̀ mọ́ ìdájọ́ tèmi gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú yìí ó ní. orí èmi wà nígbà yẹn láyé kẹ́ ẹ máa fi rú so iṣó bálabàlá tẹ̀ ń so ìkẹ́ ẹ fi máa dí àwọn aráàlú mi lọ́wọ́ ń sọ fún gbogbo ọmọdé ìlú àgbàlú kí wọ́n sì ń lọ sẹ́yìn odi ìlú yìí igbó ní gbó bẹ́ẹ̀ lágbó wọn alákẹ́dú iṣó àlábà yín kẹ́ ẹ lọ rẹ̀ máa ń so lódì kejì ìlú ẹ má so sóńlù yìí mọ́. ṣé lẹ́yìn odi ìlú ní ìwòsàn wà nítorí ó yí padà. ṣé wọ́n gbọ́rùn ni wọ́n yí padà wọ́n yí padà. òkú ìwọ burúkú káwá rúru àlè lọ́mọ burúkú fẹ́ kún pa. ó kù ìyálòde ẹ dákẹ́ bẹ́ẹ̀ baálẹ̀ ẹ dákun. àwọn pásítọ̀ àti àfà wọ́n wà lórí ìjókòó wọ́n náà fẹ́ bá yín sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ ọmọ méjèèjì ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. ẹ jẹ́ ń gbóhùn wọn ẹ jẹ́ ń gbóhùn yín. ọlọ́jà rí i pé àmín. ẹ ṣàdédé rí mi àtàlàgbà ní kàlẹ́ bí ìlú ni tó gbé wa wá kò ju ọ̀rọ̀ àwọn ọmọ yín méjèèjì náà ni. Kùránì Ọlọ́run nínú ìwé mímọ́ tá a kà ó ní alija nza ò lè nza ilà lè nza èyí ò ní tìdájú ètò ẹ̀dá fún wọn. pé kí wọ́n máa lọ yín òdì. àwọn tí wọ́n gbọ́ tí wọ́n fetí kọ́ dájọ́ yín nínú àwọn aráàlú ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ni wọ́n ń yọ̀ ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ wọ́n ká wá mọ̀ wá láti wá sípẹ̀ ń pa wọn nítorí wípé àwọn ọmọ yìí náà ó sì padà wúlò fún wa lọ́jọ́ iwájú tọ́ èyí ló wá jẹ́ kémi àti alàgbà ká wá sípẹ̀ wọn alàgbà ń tá a bá wá ẹ dákẹ́ bá nàbẹ̀ fún baálé àtàwọn ìjòyè. mọ̀kàn gbọ́. kára ó léwu aleluya o. pẹ́pẹ́ sàlẹ̀ o. aleluya o. wọ́n dé bí ilẹ̀kùn mi dán bí tó lò. Jésù àṣewòsàn fún yín. Ọlọ́run mi á mú yín lára dá. Olúwa ọba mi á tóbi mọ́tìkà lẹ́yìn alágbára lórí ọ̀run àtayé á mú yín lára dá. Mo gbàdúrà fún bàbá wa kábíyèsí kára ó lè ìlẹ̀kẹ̀ apẹ́ lọ́rùn yín àṣẹ apẹ́ lẹ́nu ó sì kí ẹ̀yin olóyè ìlú náà lórúkọ Jésù Kristi ẹ máa tẹ̀síwájú. Àmín Jésù. Mo kí alàgbà wa onímọ̀lẹ̀ ẹ pẹ̀lẹ́ bàbá ẹ kúṣẹ́ olúwa olúwa kú sẹ́yà rẹ̀ olúwa máa ṣagbára dọ̀tán. àmín ẹ pẹ̀lẹ́ tọ́ba láṣẹ ntí baálẹ̀ bá sì wí ní abẹ́gẹ́
ṣùgbọ́n ohun tó gbé mi àti alàgbà àfáà wá ni ohun tó ṣẹlẹ̀ ní òru àná ni wọ́n jẹ́ ká mọ̀ pé bàbá àwọn arákùnrin yìí ó jáde láyé. bàbá wọn kù ó sọmọ́nù ẹ ṣe pẹ̀lẹ́ ìlera ni méjì ó dùn wá tẹ̀mọ́ra kò dùn mí. àmọ́ ohun tó yà mí lẹ́nu jù ni pé àtò eré sísá lẹ́sìn fi bímọ tí wọ́n bá ń sọ ẹ má jẹ́ kó yà wọ́n lẹ́nu bàbá wọn náà ó sọkú lálẹ́ àná. sẹ́kù mi wọ́n ní ẹ̀jẹ̀ sọ ní. lọ́wọ́ ẹ̀wà àtàná. búrẹ́dì àtẹ̀wà. mo ń gbọ́dọ̀ yàrá gbà mo ń gbọ́dọ̀. ju gbogbo ẹ lọ kára ó le nǹkan tí àwa wá rò tí a ṣe wá gẹ́gẹ́ bí a ṣe mọ bàbá àwọn arákùnrin yìí ó tilẹ̀ jẹ́ pé ìgbẹ́ ni àwọn wọ̀nyí wọn jẹ́ ẹni tó sú. kábíyèsí. torí bí bàbá wọn ṣe lọ́lá tó lọ́rọ̀ tó bá ṣe pé wọ́n sọra wọn di jábèsì ni ọmọ ìbànújẹ́ ó yẹ kí wọ́n mọ yí nínú ọlá ni ó yẹ kí wọ́n tó mọ́tò sílẹ̀ bíi Dangote ṣùgbọ́n gbà torí wọ́n burú mọ́tẹ̀yìn wọ́n lò gbèsè ayé rádaràdà eléyìí ló mú èmi àti alàgbà fáwa pé pẹ̀lú dúkìá tí bàbá wọn níyì tí a bá dá àwọn ọmọ yìí sílẹ̀ tí wọ́n dá dúkìá náà padà sọ́wọ́ wọn dúkìá yìí ó wúlò fúlù pàápàá jùlọ ẹ̀yin baálẹ̀ a sì ní ohun tá a lè máa tà fún ìlú ńlá níbẹ̀ tí ipò baálẹ̀ wa tó fi lè di ipò aládé ẹ̀yin ọba di gbádé wọ̀lú ìdí nìyí tí mo fẹ́ ká fi ojú ẹ̀ mi ìpé ká ẹ dáríjì wọn o ṣùgbọ́n mo pé ká ẹ fojú ẹgbẹ́ kan wo àǹfààní tó wà lára ikú bàbá àwọn ọmọkùnrin yìí bẹ́ẹ̀ ni tá a bá lé wọn kúrò àmọ́ tá a bá lé wọn àti lé dúkìá ọ̀hún ṣé bàbá yín wọ́n wà nínú yìnyín. àti pé baálẹ̀ sẹ́ẹ̀rí tí kun wọn tẹ̀ ń wò yìí mọ́ gbàyé mọ́ gbọ́rùn ipò ọlọ́run ọba mi ká méjèèjì àwọn méjèèjì á ṣèwòsàn wọn wọ́n gbádùn. wòlíì mi ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ dáadáa ni oríire ò ní burú àlẹ́ ikú òun lù mọ́. ẹ wò ó baálẹ̀ ẹ má forí jì wá ẹ jájáde kó náà lóye. ẹ̀yin odi ìlú nǹkan ibẹ̀ láti lọ lọ́rọ̀ wa. àtàwọn àtọkọ bàbá wa ẹja náà. àfẹ́ gbèlú ìmọ̀ àti dúkìá wa rẹ̀ yìí. gbogbo ogun bàbá wa pátá láàfin lẹ̀. bàtúrà ẹdúró ẹgbọ́rọ̀ lẹ́nu baálẹ̀. ẹdókó náà ẹdókó ẹgbọ́nù ẹ fara yín balẹ̀. ẹ fara balẹ̀ fẹ̀kàn tẹ́lẹ̀ mi ò fẹ́ kẹ́ kú ọmọ rẹ ní ẹ̀sọ́ lórí burúkú ọmọ. ọmọ àlùbáríkà ni mo ti ń rò ó lẹ́mìí mi tẹ́lẹ̀ tí kì í bá sí àwọn olóyè mi tí wọ́n ní ká sún ọjọ́ síwájú díẹ̀ mo ti ní ìfi ìjòyè láàfin mi bì. ẹ sori rẹ. ṣé ifá kò dà ni wọn. ẹ baálẹ̀ sọ àti ẹgbà pé ẹ forí jì wọn. èwo ni oyè tí ẹ sọ pé ẹ tó fi wọn jẹ ní àárín. èmi lọ ń béèrè lọ́wọ́ mi o ọ̀ ń béèrè lọ́wọ́ mi nù pé baálẹ̀ síbìlà orí rẹ ilẹ̀kẹ̀ ọrùn rẹ bọ́ bọ́lẹ̀kẹ̀ ọrùn rẹ mo ní kọ́ tí wọ́n náà ní tọ́ fẹ́ wí bàbá ní tọ́ fẹ́ wí wọ́n náà bọ́lẹ̀kẹ̀ ọrùn rẹ báyìí. yìí sọ̀rọ̀ ọ̀fẹ́ máa lọ́ọ̀yà mi bí àṣà àwọn eléèbó. ohun tí ẹ bá ti ṣe náà lábẹ́ gé tó bá láṣẹ. ọmọ ìjábọ̀ lọ́wọ́ alákẹ́dùn àìsàn ń ṣe lẹ́lẹ̀ nǹkan ò ní sẹ̀mí arábà làábẹ́tù ibi gìdàgìdà làábẹ́kùn òdòdó ní ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì tó bá rí wọn kò lérè ṣẹpẹtẹrì ọmọ ṣẹpẹtẹrì dẹnu lè dábẹ́ sí ṣẹpẹtẹrì. ká má sọ fún mi ní ọ̀sẹ̀ ìjà ìbílẹ̀ ẹ bí lè gbé mi nígbàgbọ́ pásítọ̀ ká má sọ pé ẹ̀yin lásán lẹ́wàá wò mí sàn ogun yín mà lágbára gan-an. kí ló rò débi oògùn wọ́n mọ̀ wí kóbókóbó níta nítorí bá dé ìrọ̀rùn sọ yẹ kí wọ́n máa gbọ́ lẹ́nu rẹ̀ wípé oògùn pásítọ̀ kan ló wọ ẹ̀sán. ó dé má bínú pásítọ̀ pàápàá jùlọ pásítọ̀ ẹ̀gbọ́n mi ò rí ìjẹun òru mi rà. kò sí nǹkan kan tó ṣe alàgbà Sùrájù àlàáfíà ló wà kódà kòkòkò lárọ tá a lè àbí alàgbà Sùrájù gan ni. bẹ́ẹ̀ni alàgbà ṣé wọ́n fẹ́ sin òkú lẹ́yìn mi òkú bàbá mi sẹ́fẹ́ sin lẹ́yìn mi ni. òkúta ni. bàbá mi. alàgbà Sùmánù àgbóyè ìsìnlẹ̀ ń jẹ lọ́bẹ̀ ẹ wo kò sí tó ṣe bàbá yín. yéé kí ló dé alàgbà kí ló dé bá mi òkú ṣé wọ́n tají ni
kí ni kú wò tí ò lè pa wọ́n kíákíá tí mo sọ pé bàbá mi ṣe kú ìrọ̀rùn ti dé kí n máa náwó kí n máa gbádùn wọn ò tún wá kú ọlọ́run jọ̀ọ́ o tètè pa bàbá yìí o pa kíákíá pa báyìí ni. alàgbà Sùmánù kí ló ń ṣe yín abẹ́ sórí bí ayọ̀ rẹ̀ lè dùn ẹ̀dẹ̀ ń sẹ́nu pẹ́pẹ́pẹ́ kí bàbá yín kú ẹ̀mí pẹ́ tí a bá gbàdúrà ikú sí irú wọn tètè kú ẹ̀mí wọn mọ̀ gùn sí ni gbígbà tí a ń gbàdúrà ikú sáláàfin ni ẹ̀mí ẹ̀ bá máa gùn sí ni ẹ̀mí yọmọ gùn tí ò ní kú láéláé ni. etí òye yín pọ̀ ju nítorí yín lọ ẹ̀yin ọ̀pọ̀ bá ṣe kéde pé bàbá yín kú àfidọ́gbọ̀n ni ìyàwó ẹ̀gbọ́n yín lọ́wọ́ bá wa nígbà tí wọ́n fẹ́ lé yín kú òun kí wọ́n mọ̀ bá lé yín kú òun ló jẹ́ àdàbí ọgbọ́n bí bẹ́ẹ̀ kọ́ ọ̀nà yín yóò ti jìn fẹ́ àfẹ́ owó ẹ̀kẹ́ owó nǹkan ọbẹ̀. pásítọ̀ ìyá ti dé lórí àdé mi ò ṣe kú tó bàbá mi kọ̀ tí wọn ò kú ìyá gidi ni kí wàá lámọ̀ jẹ. ẹ kí lẹ́yìn jẹ́ láti jọ ìtẹ́lẹ̀. wòlíì ṣe rí bí bàbá mi ṣe wà láyé o ibi ti dé àti pàápàá jùlọ mi ò parọ́ sọ́dọ̀ ìyá àgbà mọ́ ìyá àgbà burú pọ̀ wọ́n máa ń dún ni èmi ò dọ̀ ìyá àgbà mọ́ o èmi ò dọ̀ ìyá àgbà mọ́. ẹ wo alàgbà Sùmánù tó bá yẹ pé tẹ́ẹ̀mọ̀ jẹ ni ṣe bọ́ bíjọba bá ti bọ́dà mọ́ ìrẹsì ẹ má jẹ wá dágbádó a máa lọ. ẹ wo nǹkan kan wá sọ lọ́kàn mi pásítọ̀ ṣe lè bẹ́ẹ̀ ṣe wáyé. ẹnì kan rí gẹ́gẹ́ bí awọ gbẹ̀ngàn ẹnì kẹ́kọ̀ọ́ ìbí ọ̀pá òkú àjẹ òní báyìí tí yín ní ọba àgbẹ̀lú kan jẹ́ títí ẹ náà bàjẹ́ mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi ní iṣẹ́ wòlíì èmi náà fẹ́ máa wòlíì bẹ́ẹ̀ sí wòlíì o ṣé bẹ́ẹ̀ sí ń ṣe sákùláyà sákùláyà ṣe mo sì ẹsìn kí mo mọ ní kọ ohun mi dùn kémi náà kọsẹ̀ kọ́ lóun ó lómi ẹ bá ń bẹ lóun kókó fáìlì wa. ìrọ̀lẹ́ náà báyìí rẹ̀ wà ìrọ̀lẹ́ tí ó tó ní bó ti ọba tí kò bí fóònù rẹ̀ ní òjò òun ó pè ọ́. wọ́n fóònù tí mò ń lò wọ́n lẹ̀ pọ̀ ní kéyọ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n sì lè ẹni. wọ́n sì lè ẹni. sáfíìsì sì wà lórí láì. kò rí ẹni láíláí. wọ́n ti ṣe pọ̀. pásítọ̀. gbogbo bá ròyìn ara rẹ̀ irọ́ ni káàdì òní dìpọ̀ lówó ọ̀tàjú ń dómi lọ. gbogbo bá pẹ́ mọ́rí ọmọ sì máa ja eégún. ṣé mo lè kọrin ìjọ fún yín. àwọn lè kọrin eégún gan. ṣe àìrọ́. ẹ borí ọ tó ọmọ ja ọ̀rẹ́ lẹ́yìn alápásápá àbí wọ́n kọ́ ni. lomi ọlọ́run lomi o. àbí bá nǹkan ní. ìyẹn tó mọ̀ pásá ké ni kò wé ké wọ́n lè wo ohun tó fi gbé orin ṣé jésù inú jésù gan lè dùn kó sọ̀kalẹ̀ sínú ìjọ. ọmọ èké ni ọjọ́ orí mi ti jùlọ 33 years lòun. o ti ju jésù lọ ọdún kan. kò sí wàhálà sórí ìmọ̀ ronú sí o lè dúró báyìí ọkọ̀ọ̀kan máa lọ lé. àì lè lọ lé. nígbà tí gbogbo ti bẹ́ńlẹ̀ tí ń rùn tó bá tán nígbà tí sẹ́sẹ̀ mọ̀ ọjà o lè darapọ̀ mọ́ màjọ. kí ni bísà lórí àyè. But I sister make you watch road. If you see them make you no know. They will spoil anything they no send no. They will chop it like Indomie. Fuck kill more, or you load. You go better make you live story. Cause no single joy for their body. Shakbatari, oh my shakbatari. They know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. Shakbatari, oh my shakbatari. They know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear welly. No cause I lean down, no get mercy. The papa you go learn lessy. They go chop her face like in nasty. Why can't you that in nasty? I say what truth, walk away. I only put a come out of the leg where they go cost anything, call us a friend bed. Leg bone, but show that I go back leg there. That thing, that's a billion in a shape, I shall. When you come a day, but I look at fucking shot. Come a pound late bad, they love is trouble shot. Bad dress, so sit on more booty chat. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie. Fuck kill more, or you load. You go better make you live story. Cause no single joy for their body. Shakbatari, oh my shakbatari. They know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. Shakbatari, oh my shakbatari. They know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie. Fuck kill more, or you load. You go better make you live story. Cause no single joy for their body. Shakbatari, oh my shakbatari. They know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. Shakbatari, oh my shakbatari. They know the top person. Shakbatari, oh my shakbatari. Nobody won't go near it. Energy, spoil anything, no remedy. I beg you make you hear welly. No cause I need no get mercy. So I beg you go learn lessons. They go chop her face like in nasty. Why can't you?